Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Nipa tabade ikolo re pada. O ma da be po nla la ni. Mo ni gbogbo akolo re a o da pada fun o. Ti gbogbo to gba mi leni. A so tele akoko ti mo ran jade si aye re ni. O ti fa iko si inu aye re. Ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubukun o ya ko buku fun amen je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan gbogbo ohun mi egbo aso tele meta ye ni one ojo anu number 1 leko anu ma sifon loruko je owo olorun agbara o ma gbe o soke leko ojurere o ma sifon wa ri owo olorun o ma dara fun o ogo ra jade o ti ra anu gba jesu oluwa oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Golden Church Land of Reality ti orujo a wa ni Baremu Idiobi Airport area ni ilu Ibadan. Akure City for Christ Crusade. Fire for fire ni Ogun wa se ide aja beni pelu Olorun Apostle SMO Mustafa. Ani gbagbe ni se agbara ti Jesu ma se. Masai pe Olorun lori Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba. Akure City for Christ to say fire for fire. Ina koju ina ni sa. Latojo Monday 13 to Friday 17 December. Ni Olorun to fi na da wa dua. To ti ma pa na ogun to jo ni poji ko eniyan. Se gbogbo ogun la se wole patapata o. Mada ke mo le jade wa ni baba de Jesu. Ninu aye Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba. Ago meri role. Awon eyan yo ti ma ni ri ise agbara ti Olorun ma se. Latojo Monday 13 to Friday 17 December. Gbogbo eni democracy pa. Opposite Oja Oba Akure ni Londo. Olorun Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba. O tun ma se wonder. O ya ki gbogbo wa o lo gbare opin odun o. Bi Oluwa ti nbe ti emi re wa ni iwaju Oluwa eni ti emi duro gbogbo alagbara to so fun pe oju orun lo fe gba mu o loruko Jesu orun ma dubole amen wa di asegun amen Jesu oluwa wa amen jake jado agbaye ni gbogbo ibi ti a tin gbo mi ni mo wi pe e ka ro nbe o se dada leji loruko Jesu oju ayo lo mo olorun loruko Jesu amen ati wa ni abala ala brojide safia ni dada ni sir okara bale ami jesus ba mi wo awon ala ti o wa lodo re so awon ala to wa nbe ka se ni sentele o eni akoko to ni eleyi olorun bi obirin kan ni waju shop ohun o lo wa se irun fun customer ohun customer to ye ko je ti to ohun ko se irun fun okay ohun na se irun be ni sir loju aye beri ise kan na la won se o de taji be o de taji ki eni yen gbadura dada ko mo di pe won a je ko fi seyen pitan ko mo di pe won a je ko fi seyen pitan nitori na ko lo gba awe ati adura ogun tin gba ise kuro lowo eniyan loruko Jesu ogun yan ni ja o amen ba mo te lomi ransha ni won fi ohun loju ala pe so ri pepe le steps to wa lo kan yen ibe ni ogo re wa Olorun wa ni bi step bi se ga to bo lohun o se gunbe to hun ni rebo oni lojiji lohun ba ro oni bi step yi lo nde ri baba se bi oba o le ru ba ohun oni baba se bi oba wa gbe egun kan fun ohun won tun gbadura fun ohun pelu ode taji loju ala be ni sa ni pa adura loruko Jesu wa de bi ogo re amen step o je igbese igbese kan be to ma gbe to ma mu ode yara ogo loto o le sese teyan ba ti ri woli iranse olorun loju ala angeli lo nfara han eniyan olorun ti nfi ara han o sugbon bo se ngbo program se bi oba tupo ma gbo nipa adura na yo papo yo le je ki iriri yen ko se sugbon ko igbese to ba de igbese akin lenu ojo meta yi ma mi se gbe igbese na
tori pe yo bo sinu ogo loruko Jesu ogun aye o ni bori e ba o ja pele kan si o iranse so pe ohun pe arabirin kan won pe ohun pe ko won wa ro amola fun ohun arabirin kan lo pe wa wa ro amola fun mi o lohun de ti ro amola yi to ti n wu je gan o ni lojiji bi amora na amola yen bo se di baking powder to ma se bonds ni e o di baking powder mo lowo o ni lo adura o ni lo adura baking powder loju ala na o san ju amala lo o de san ju a keyan ri a ilubo lasan lo so ene kan fun oni nkan lati se bi pe ka fi se leyan lowo o ma ti owo re didi dara ju po se wa tele lo sugbon wa gbadura daada mo je ki n ba oni se for what yi in to need adura nbe niyan sugbon mo gbadura fun o owo re to dara fun ati yori yen loruko Jesu aye ni tapo si amen mo wa gbadura gbe don gbo mi ki ki ko gbagbo ni loruko oluwa iran ogo to wa niwaju e o ma wa si imuse amen Jesu oluwa wa amen Akure City for Christ crusade fire for fire ni ogun wa se ide aja beni pelu olorun apostle smo mustafa ani gbagbe ni se agbara ti Jesu ma se nipasẹ ife olorun lori apostle doctor smo mustafa jb baba sebi oba Akure City for Christ crusade fire for fire ina koju ina ni sa latojo monday 13 to friday 17 december ni olorun to fi na da wa dua to ti ma pano ko to jo ni poji ko eniyan se gbogbo ogun la se wole patapata o mada ke mo le jade wa ni baba de jesu ninu aye apostle doctor smo mustafa jb baba sebi oba ago merin role 4 pm lawon eyan yo ti ma ni ri se agbara ti olorun ma se latojo monday 13 to friday 17 december gbogbo eni Democracy Park opposite Ojaba Akure ni Londo Olorun Apostle Doctor SMO Mustafa JB Baba Sebi Oba o tun ma se wonder oya ki gbogbo wa o lo gbare opin odun o gba bi iwa yan fe a fi oro ogo yin ran mi si o iwa ni ko sa mi e to ba je pe wo lo ni mo fo lo be o gba mi claim we hey in ka to fe si ase yori re ti odun iko to yipo loruko Jesu orun ara olowo lati se amen wa de se aseyori e amen Jesu oluwa wa amen a loruko oluwa aseyori ma je ti e amen mo tenu mo mo ni odun ti de odun bo odun bo odun bo ben pa kan panle ni odun se kini o odun ti de ati wa ninu odun awon eyan ti so odun awon eyan ti celebrate awon eyan ti yo won ti to flower te ba di awon junction roundabout e ti ma ba awon apere pe kere se kini o ti de now opolopo de ti ni awon nkan to le ti owo won o ti te won o de gbodo te won olopo gbodo te won lowo awon na gbodo se celebration ti won elomi fe ko lo le tutun o de ti pari e ojo ti kukereke hey o gbadọ sase yori e elomi fe paro oko imi fe lo ilu ebo imi fe lo sile o pe to foju gan ni awon eyan ebe yi o de fe lo owo to fe lo ko ti to elomira o to ma bi toju awon omo e gan ko ti te lowo e gba mi dada gbogbo awa ta n gbo eyo owuro e ma fira yi si level e to fe gba Efrasi level en to fe fun awon eyan maro de liza beru da la ina gabazo e gbo itede emi so aso tele fun o loruko oluwa aye re ma dide amen o ta nilo lati ko yi number 1 onilu anu number 2 odurere wa gbo mi dada o wa nilo adura a o yo akoko to ku die ju tele fun adura laaro yi tori pe agbodo gbadura adura yen do o de gbodo gba mo ma se awon ikede meji kan ni eme ati ola awon ikede ni de se pataki ikede akoko ni pe to ba ti di January 1 titi di January 7 a ma ni awe ati adura gbogbo orile ede Nigeria ejo ejo lori ijo e ba mi kede
ninu le isin a o gba adura ati awe fun orilede Nigeria ti e di ye baba lokun ara o ni roku ara o re di ye adura ni oro yi nilo Olorun fe la Nigeria koja e gbo mi dada to ba di January 1 titi di January 7 ama interpret iri owuro si ede gesi so atomo yoba je ti o gbo yoba o ta ba ti gbo igbo mejeje ale papo e gbo mi dada oluwa lo ko si mi be bo fe ki gbogbo eniyan ko gbo e kede ku gbogbo eniyan mo ti so tele olukuluku eniyan lo ma ni omi kegi kan si odo re ta fi gbadua ni agbo leko kan lati ma ni lo kegi kan to ba di ojo keje a o wa fi omi na gbadura a ma da si la fe ba ile soro lekan si nitori orilede Nigeria be ni tori pe emi ati iwo a o ni fi eje mi ati iwo se tutu orilede ye e je ki awon to wa njoba ki won gbo e je ti gbogbo eyan ko gbo oluwa lo ko si mi o ba mi soro to ni agbara ni pa orilede yi iwo ga fura re mo lo nilo adura to ni agbara ti a de gboro jo gba daada ikede keji mo ma se yen proba di ola e ja mu loko kan oluwa lo ran mi ni se o to ka won ni pe mo ni ati yori to ni pa lodo yi o gbodo te olowo tori pe oluwa ran mi si o a o de gba oluwa soro e ma gba be pe mo so wi pe ni ilu Ibadan laaro yi eyan 3000 to koko de won ma gba mantu won iwi le woni oluwa lo pa lase be ati se be bakana ni akure mo pese mantu ye fun on the 31 of December oluwa wi pe ka bere ti ni fi gbadura bye be ni wo ti mantu e ti wa lowo e tele o le darapo mo won be bakana yo wa le ko lola labule egba yo de wa ni korodo ati ni lusada o ma ni agbara gbogbo ene ba ngbo mi amira ni koni tuma loruko oluwa aye re ba dide o ni awon akanse adua pataki to ma waye laaro ni ilu Ibadan be si ni o ma lagbara ya baba wa di asale ni ilu Akure ibo lo wa to ti ngbo mi en to ra mi ni sari ki so fun pe aye e tani ko ni dide yen o ma dide eyan biyama e ba n kede fawon mo yin ka jo pade do awon adua won yi awon adua lala won yi oluwa lo pa lase ki emi le ko gbo ko so fun toko aje re gboro nituma e sabi to nituma bi oluwa ti be temi e wa na wa jo oluwa ti emi duro aye re adide amen bi lo ja si ewi ewi oruko yin Jeremiah loruko mi sa Jeremiah kini koka si o te yar lati ilu o lati eko igande ki lọlọrun se olọrun se yanu o kaju e ba mi dupe lọwọ olọrun olọrun seun ni aro ose tu koja lo on 28 okay mo ti mo ba ri napi mo ba lo si odo nebo wa pe ki lo so fun na le di won ko wa napi ni balance di won le mo wa gba o ko to ese di mo to si na bi omo to ju si compound mo wa pe wa okay wa wa wo ka lo ju na bi la ro kutukutu mo de de man ju bas compound wa ni e a ko ma fo ju fo ko iwa christian a beja a fota ten bo mi sa e je sa o ngbo yin so ni ba lo ba si gate ba wole mo ba ni ko mu na bi omo na ro kutukutu nko ba go meje si mejo so o wa lo nko lo ni mo se bi wole se bi mo o wa mu napkin e o ju si compound won pada ya o mba ni ta ba ni ko gbe o bi ko fi napi ile si be yen ke la ma fi to fun landed won to ba de lale o de deny po nko lo ju napi yen ya o mi ba lo mu napi yen pada wa compound wa ya to bi uma e lo mo ba wa o se won compound wa lu be ti ba wa ja ah awo be ti pariwo la ba ni mama e ma lo e ma lo wa en jambi bo se subo lo de ne to da fu gbon gbon eh
mo ba ni baba mi se bi oba ibo lo wa iya to bi iya to bi won tuntun to bi omo tuntun be se sa iya e iya e lo ba si bolo ba da ku gangan ah ah fowo kan alu ase ni tin eh o ba la lu ba do lo baba mi se do omo re ibo lo wa baba be si bo mi an omi ti baba se bo ba tan ka ma iroyin ti komo la pe iya ti ku ohun ti kolopa dani o ti kolopa dani je je be be yen lori pe aye iya wa aye le ri ko ma mi sare wa gba igba la re o ko to pe Lufo
loruko Jesu wo bo dupe amen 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 loruko Jesu ye de kanu mi ko se o oluwa wa so wa yo fun mi ba Oh, hey.
se bi oba Jesu oluwa wa o ye ko mo padua re ti gba bo de mo polo ma download oruko Jesu mo ma se kede keji ni ola mo ti se kede akoko wi pe na gbara lorun ja ti January 1 titi di January 7 ama fi gbadua fun Nigeria ma de gbadua fun ra mi iwo na o gbadua fun ra re e ja penupo ka gbadura o de ma ni agbara for that 7 days ama interpret iri owuro program e ma fe ya ko die tori pe ki ki adura ne pelu awe la o fi gba kete ta ba pari la ma mura fun awe ati adura na dota ojo awe fufun ma jepo ma jata ma jeyo ti a ma ngba ni ododun ma je mone covenant ne fun ise ranse yi loruko Jesus aye re adide to ba di ola ma wa se a ma se ma fi kaka han o ni to luwa ti so fun mi fun ipade nla yen ma so fun o to ba di ola loruko Jesus aye re adide ni asale to ba wa ni on do state akoni kaka o to ba wa ni on do state to ba gbohun woli ko mura ka jo pade ni asale o ni e mo nta ba bo ne man tu ye e mo nta ba bo e mo nto luwa wi ja jo pade ni asale yi ka jo fi gbadura anu gbodo dide anu no le se anu fe fo o gbodo ri owo olodun ko ran woli re o gbodo ri iyanu ko ran apostle re ni akoko yi si ilu na oluwa so awon aso tele to ni agbara fun awon iyanu to ti sele ni Ondo state loruko oluwa ile yen o ma so fun wara a de so fun yin loruko Jesus ibo la o ti pade December no yen na la o ti pade democracy park yen ibe la o ti pade ti ana o ni agbara to ni ma le gan ja pade nbe ni opposite ojo ba yen ibe la o ti pade loruko Jesus aye ra fo la ro to ba wa nbadan lara 3000 of mantu ti o ma pejade je ki kan te olowo tori pe akan se se pataki wa ta o fi se ni ojo Sunday bakana tan ba ti fi ni olowo je ki pe ko wa lowo e o koruko re si be ni ipade adua la o lo lowo lowo ni korodu be ni o ru meri ba ko na bi se so o o ti bere o de ma pari ni oru Friday ajo ojo merin to ba wa ni kodu atabegbe re lo da po mo won o ma ni agbara sugbon lo la gbara ne a iwo to ba wa ni Lusada e pade nbe o to ba wa ni abule egba to ba ti di amadia so pe o lo se bi oba awon ipade adura yi o ma le gan sugbon labule egba isin meji ni ti ola yen isin akoko na ma pala go mesan ekeja wa bere lagu mesan o konja iseju me dogun e tewo bayi mo so aso tele be oluwa ti be ti emi re wa na waju oluwa ti emi duro aye re adide amen aye re adide to ba wa ni Abuja ipade adua lo nbe o e mo gbagbe ni Port Harcourt bakan na e gbo mi dada oluwa lo ran mi to ba le tele awon imoran ati ilana adua won ye dada ni ki itare o yi pada loruko Jesu ohun abe owo aye re ma fo amen ya se fo de se bi oba be ni yori ona ba fi si olokan lati se oko fun ise ranse yi ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank loruko Jesu aye re ma dide amen mo laye ra dide amen eyan olojo ibi oni atete se wedding anniversary mo gbadura fun yin aye yin afo amen aye yin afo amen aye yin afo amen o ya si mi mo gbo ti sa pere gbagbo to ba lo loruko Jesu orun ko ya si mi ma amen olo ko wo nu e amen si si amen lo se tu sile lo se dan de amen owo olorun ari ya mu owo ya jade owo ra to ale ri la tiri be ele yin pada Amen.
Akure City for Christ Crusade. Fire for fire ni. Ogun wa se ide aja. Beni. Pelu Olorun Apostle SMO Mustafa. Ani gbagbe ni se agbara ti Jesu ma se. Ni masa ipi Olorun lori Apostle Dr. SMO Mustafa JB baba se bi oba. Akure City for Christ Crusade. Fire for fire. Ina koju ina ni sa. Lato Monday 13th to Friday 17th December. Ni Olorun to fi na da wa dua. To ti ma pa na ogun to jo ni poji ko eniyan. Se gbogbo ogun la se wole pata. Mada Kemole jade wani baba de Jesu. Nenu a year for studio ko SMO Mustafa JP baba shebi oba. Ago meri role 4 PM. La wwe ya yoti mani rishi agbara ti Olorun ma se. Lato jo Monday 13th to Friday 17th December. Wabwe ni democracy park. Opposite Ojaba Akura ni Luondo. Olorun Apostle Dr. SMO Mustafa JP baba shebi oba. Otu ma se wonder. Oya ki gbogbo wa Olorun gbare opin odun.